ibẹ̀ là ń gbé ṣeré wa. Inú wa dùn, àwa wáyà lábẹ́ igi òrombó. Lábẹ́ igi òrombó, ibẹ̀ la gbé ṣeré wa. Inú wa dùn, ara wa yá, lábẹ́ igi òrombó. Òrombó lábẹ́ igi òrombó, ibẹ̀ la gbé ṣeré wa. Inú wa dùn, ara wa yá, lábẹ́ igi òrombó. Hello, everyone at home. My name is Funmi Kuti. We are here again at our cultural program, Èdè àti Àṣà, our heritage. Ní èní mo ní àwọn àlejò pàtàkì tí wọ́n bá mi pé. Yeah, today I have very special guests here with me, and they are going to be introducing themselves. This way, we are going to teach our children our language, and we see how they respond. Are they really hearing? Can they speak the language? We are going to be testing them. We are going to be asking them questions. I hope you guys will follow us and enjoy this section. So let's start from here. I'm a bẹ̀rẹ̀ láti ọwọ́ apá àlàáfíà wa níbí. Kí ni orúkọ rẹ? I want you to tell me your name in Yoruba and your age, and I want you to say it in Yoruba. So I hope you try to say it. So can you introduce yourself to us? My name is Elizabeth. You speak louder so that they can hear you. I want people at home to hear your voice. My name is Elizabeth. Okay. Elizabeth, how old are you? 10. You're 10. Wow. So can you now tell us in Yoruba your name? Kí ni orúkọ rẹ? No cheating. Ẹ má sọ fúnra yín o. Kí ni orúkọ rẹ ní Yorùbá? Ó yá sọ. Orúkọ mi ni. Sọ bẹ́ẹ̀. Orúkọ mi, ṣé orúkọ mi ni. Orúkọ mi ni Elizabeth, and I am 10. No, wá sọ pé ọmọ ọdún mẹ́wàá ni mí. Elizabeth is 10 years old, but I want her to say her name in Yoruba. Her age in Yoruba. I want her to say her age in Yoruba. Can you tell us your age in Yoruba? Ọmọ ọdún mélòó ni ẹ́? Oya, count. Let's count. Ẹ jẹ́ ká kà o. Oya, ṣe lè ka ení èjì ẹ̀ta. Oya, ẹ jẹ́ ká kà ení èjì ẹ̀ta ya. Ení. You can't count it. Should we count it together in Yoruba? Okay. Oya, ẹ jẹ́ ká kà, ẹ jẹ́ kí gbogbo wa jọ kà ní Yoruba. Torí a fẹ́ máa kọ́ àwọn ọmọ wa yìí ní Yoruba. Ọmọ Yoruba ni wọ́n, ṣùgbọ́n òyìnbó ti pọ̀ jù. Òyìnbó pọ̀, èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ń sọ. So a fẹ́ máa kọ́ wọn ní èdè wa. Ní báyìí, a ó kà 1 ní Yorùbá, 1 ọ̀kan, 1 2 3. Ẹ jẹ́ ká kà 1 2 3 ní Yorùbá. 1 ọ̀kan. Gbogbo yín ẹ sọ bẹ́ẹ̀, ó yá. Gbogbo yín ẹ sọ bẹ́ẹ̀. Once I say it, you guys say it after me, okay? Okay. Ó yá. 1 ọ̀kan. 1 ọ̀kan. 2 èjì. 2 èjì. 3 ẹ̀ta. 3 ẹ̀ta. 4 ẹ̀rin. 4 ẹ̀rin. 5 àrún. 5 àrún. 6 ẹ̀fà. 6 ẹ̀fà. 7 èje. 7 èje. 8 ẹ̀jọ. 8 ẹ̀jọ. 9 ẹ̀sán. 9 ẹ̀sán. 10 ẹ̀wá. 10 ẹ̀wá. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. So ọmọ ọdún mélòó ni ẹ báyìí? A ti ka 1 ọ̀kan o. Ọmọ ọdún mélòó ni? Ọmọ ọdún mẹ́wàá. Ó yá sọ bẹ́ẹ̀. Ọmọ ọdún, sọ pé ọmọ ọdún mẹ́wàá ni mí. Ọmọ ọdún mẹ́wàá ni mí. Ọmọ ọdún
Wa wani. Jẹ́ ká tún sọ lẹ́ẹ̀kan sí. Ọmọ. Ọmọ. Ọdún mẹ́wàá. Ọdún mẹ́wàá. Ọdún mẹ́wàá. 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 Ni mí. Ni mí. Can you see that? Please, daddies and mommy at home, we need to buckle up. We need to teach our children Yoruba. Our Yoruba language is not going well with our children at home. Ẹ jẹ́ ká máa kọ́ wọn, ká máa encourage wọn, ká máa sọ Yoruba. So, ó ti sọ ọmọdún títí ẹ. Ìwọ, ṣé wàá sọ nípa rẹ̀ fún wa? Kí ni orúkọ rẹ? Orúkọ mi ni Abiola-Kuti. Ọmọ ọdún mélòó ni ẹ́? Mẹ́wàá. Oya ẹ pàtẹ́wọ́. Ọmọ ọdún mẹ́wàá. Elizabeth, ọmọ ọdún mẹ́wàá ni Elizabeth. Ọmọ ọdún mẹ́wàá ni ọ̀rẹ́ Olúwa náà. So ní Yorùbá, ọmọ ọdún mẹ́wàá. A ní arákùnrin wa ń bí. Arákùnrin wa tí mi ò fẹ́ dárúkọ wọn. Mo fẹ́ kí wọ́n dárúkọ ara wọn fúnra ara wọn. Ẹ ǹlẹ́ o, alàgbà. Kí ni orúkọ yín? Hello. Let's talk. What's your name? Yeah. What's your name, darling? What's your name? David. Orúkọ mi. You have to say it in Yoruba. We are in Yoruba class. So you guys have to tell me your name in Yoruba. What is your answer? Orúkọ mi ni David. Oh yeah. Sobe. Yeah, sobe. Orúkọ mi ni David. Ẹ pàtẹ́wọ́ fún ẹ pàtẹ́wọ́ fún David. Ẹ pàtẹ́wọ́ fún Davido. Ó yá, ọmọ ọdún mélòó ni ẹ́? Ọmọ ọdún mélòó ni ẹ́? Ọdún mẹ́rin. How old are you? How old are you? Say it in English. Once you say it in English, then we can now repeat. 7. You're 7. Ó yá, ẹ jẹ́ ká ka ọyẹ ọmọ ọdún David. Ọmọ ọdún mélòó? 7. Ení, ó yẹ ká. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje. Ọmọ ọdún mélòó ni David? Ọmọ ọdún méje. So ó yá sọ iye ọmọ ọdún ẹ̀ fún wa. Ọmọ ọdún mélòó ni ẹ́? Sọ ọmọ ọdún mélòó ni ẹ́? Sọ pé ọmọ ọdún méje ni mí. Ya, ṣe bẹ́ẹ̀. Sọ pé ọmọ ọdún méje ni mí. Ọmọ ọdún méje ni mí. Good. Ẹ pàtẹ́wọ́ fún. Ẹ pàtẹ́wọ́. Láàdé.